àwọn ará Èkó máa ń dásà kan tí wọ́n bá yàn ọ́ jẹ tí o bá gbà kí wọ́n yàn ọ́ jẹ wọ́n á ní mugu ni ẹ́ mugu àti sọ wá di mugu àti kìrìsìtẹ́nì o àti Islam o wọ́n ti sọ wá di mugu nítorí pé nǹkan tó tọ̀ ń rìn wá tó a gbalé lọ́wọ́ onílé tó gba ilẹ̀ lọ́wọ́ onílẹ̀ á ní àyígbalé bàbá ẹni lọ́wọ́ ẹni ìyẹn tí ọmọ ò bá ya mugu tọmọ bá ya mugu ará àtà gbalé bàbá rẹ̀ wọ́n tà mọ́ lórí òun ló dífá fún ohun tó ń ṣẹlẹ̀ yìí tó fi di wípé wọ́n ní ká kó fá sọnù wọ́n ní Ifá ò ní mínì ṣùgbọ́n àwọn tí wọ́n ya mugu bíi tiwa wọ́n wá kọ́ Ifá yẹn lọ́dọ̀